ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, etí tá a máa fi ń gbọ́wọ́ mà nídìí bákan náà ojú tẹ̀sí fi ń rí wa náà kọ́ ní fọ́. Gbogbo ọmọ Yorùbá ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, pàápàá jùlọ ní ìlú Oǹdó. Ṣe rí pé lérí ibú làwọn Fúlàní yìí, pẹ̀lú gbogbo bá a ṣe ń pariwo wípé a ò fẹ́ Fúlàní lórílẹ̀ wa. Ṣẹ́rẹ́ ẹnujọ́ mẹ́ta yìí wọ́n kàn ṣíjú lé bí Oǹdó yìí ṣáá ni, Oǹdó yìí ṣáá ni. Láìpẹ́ ni wọ́n pa tó over 40 people tó dẹ̀ pé per community by community ni wọ́n wọ̀. Now ó tún ti ṣẹlẹ̀ o, àwọn ọmọ Oǹdó tún ti kígbe síta, wọ́n ti fọhùn síta, wọ́n ní ìṣẹ̀lẹ̀ sí ni o, nítorí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn Fúlàní dáràn wọ́n tún ti dáràn o. Bẹ́ẹ̀ ni wọ́n tún ti dáràn. Níṣe ni lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti wá fi ọwọ́ pa èèyàn mọ́, màálùú ló tún fi wá ń pa àwọn èèyàn ní ìpínlẹ̀ Oǹdó. Asideot ní ìlú Olújì, bẹ́ẹ̀ ni ní ìpínlẹ̀ Oǹdó, ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ o. Ẹ wá wo bí àwọn ará ìlú ṣe ń kígbe, tí wọ́n ń pariwo pé ẹ gbà wá o, Fúlàní ti wá di ọ̀nà mọ́ wa lọ́rùn. Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti di kànrànjọ́gbọ́n, wọ́n ti di nǹkan míì tó jẹ́ wípé àwọn ò lè fọwọ́ pa idà wọn lójúmọ́. Fúlàní ti gbalẹ̀ wọn o, Fúlàní ti gbalẹ̀ wọn, Fúlàní ti sọ̀rọ̀ ẹ̀dòṣà nílẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á jíṣe bá ṣe máa wòre. Ànọ́dà ìṣẹ̀lẹ̀ tún lélẹ̀ ní ìlú Olújì ní Oǹdó. Ẹ wá wo ohun tó tún fi wọ́n dá lára ní ìlú Olújì báyìí, màálù lọ tún fi ń pa àwọn èèyàn. Ṣé ni màálù máa kojú èèyàn ni o, tó máa fi ìwo nà mọ́lẹ̀, tó bá tún ti wá fi ìwo nà mọ́lẹ̀ tán á máa kàn. Ṣé ẹ rí o, now Fúlàní tún ti upgrade, wọn ò tún fi ìbọn àbí àdá tàbí dága wọn yẹn pààyàn mọ́, màálù lọ tí wàá fi sílẹ̀ kó máa ṣiṣẹ́ yẹn lọ. Yorùbá, you na still dey sleep? Ṣó jẹ́ ká ṣì máa sùn? Ẹ̀yin náà rí, màálù ló tún ń pa àwọn èèyàn báyìí. Kì í ṣe pé Fúlàní mọ́, Fúlàní ti upgrade. Níṣe ni wọ́n ti ń lo màálù máa fi pa àwọn èèyàn. Màálù náà sì ti wá ń kọ́yàn lẹ́yìn, ó ti ń pa àwọn èèyàn nílùú tó lọ́ba tó níjòyè, tó dẹ̀ jẹ́ pé a ò gbọ́ pínpín lẹ́nu àwọn ọba ilẹ̀ Yorùbá. Ẹ wá mọ pabamba yìí, wọ́n wá ń fi màálù pa ọmọ Yorùbá. Màálù tí wọ́n ń jánà mọ́ wọn lẹ́nu débi wípé àwọn Fúlàní ibò dẹ̀ rí nǹkan kan ṣe, wọn ò tiẹ̀ control màálù wọn. Nígbà tó jẹ́ pé àyè ti gbá wọn, kò tiẹ̀ sí tó kàn wọ́n pẹ̀lú pé bóyá wọ́n control ilẹ̀ wọn, control màálù rárá. Ẹ wá mọ ibi tó wá lè dé báyìí, ó ti wá di jìnnìjìnnì, ó ti di ìgbé àfẹ́wé. Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí ẹni tó fẹ́ lé màálù, kò dẹ̀ sẹ́ni tó fẹ́ dá màálù dúró. Ṣe mọ̀ pé Fúlàní tó jẹ́ kó dá màálù dúró, níṣe lòun gan kàkún fọ́ọ̀nù, tó ń wo bí màálù ṣe ń pàwọ̀ èèyàn, tó ń ṣe dànsákà fún màálù rẹ̀ dá pé torí pé òun ṣiṣẹ́ gidi. Ẹ̀yin náà rí, kò sẹ́ni tó tẹ̀ fẹ́ dá màálù dúró, kò sẹ́ni tó tẹ̀ fẹ́ sọ pé káì fún màálù níbo. Fúlàní tó ti mọ owó ẹ̀, ṣe lòun náà ń wòran màálù ti pa wọ́n tán o. Ní ìlú Olújì, bẹ́ẹ̀ ni gbogbo wọn ti ń pariwo. Níṣe ni màálù wọ́n mú mọ́kadà márùn-ún, níṣe lọ́ọ́ kobo gbólà. Bó ṣe pa ẹni ẹlẹ́ni lọ́ tún tẹ̀ kọjá nìyẹn o, tí Fúlàní dẹ̀ wà ń bẹ́ẹ̀ tí ò dẹ̀ rí kankan ṣe sí. Ẹ̀yin náà rí, lẹ́yìn náà wọ́n ti wá dẹran wọn lọ. Lẹ́yìn tí wọ́n ṣiṣẹ́ láabi wọn ìtọ́, wọ́n dẹ̀ rọra da màálù wọn lọ. Kódà wọn ò sáré, wọ́n dọ̀ra da màálù wọn lọ wọ́ọ́rọ́wọ́ débi wípé bó ṣe pa àwọn ènìyàn nìyẹn o. Ẹ wá wo bó ṣe ń lọ tó, kódà kò sí ẹnìkan tàbí àwọn kan tó máa dá wọn dúró pé káì pẹ̀lú ìkàtẹ́ ṣe rí ìta fi sọ fún yín pé a ò lórílẹ̀-èdè. Ṣe rí ìta fi sọ fún yín pé a ní láti gbára wa, a ní láti dìde fúnra wa. Tá bá jókòó wípé àwọn kan ń bọ̀ wá jà fún wa, irọ́ la mú, òbé la mú.
tó túmọ̀ sí wípé nobody is fighting for us, we are the one to fight for ourselves. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ jẹ́ á ronú gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Yorùbá nation ló lè ṣe o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó wá o, òun ní iṣẹ́ ẹ fẹ́ gbọ́, àfikọ́ Ọlọ́run ọba ó gbà wá ni o lọ́wọ́ àwọn ìka ènìyàn yìí, lọ́wọ́ àwọn ìka ènìyàn ní. Freedom for olóyè Sunday Igboho ṣá, freedom for Yorùbá nation ní kíákíá, nítorí a ò lè fara mọ́ ìjìyà yìí mọ́. Yorùbá nation must stand, Yorùbá nation gbọ́dọ̀ dúró ni o. Bẹ́ẹ̀ ni, àti wípé kí ni Yorùbá rà nígbà Fúlàní tó fi jẹ́ pé ikú ni wọ́n máa fi ń san fún wa. Àfikọ́ Ọlọ́run ọba kó gbà wá ni o lọ́wọ́ àwọn ìka ènìyàn. Fúlàní nílẹ̀ wa ó ti wá kọjá bẹ́ẹ̀. Gbogbo àwọn olóṣèlú àtàwọn olórí Yorùbá tó káwọ́rọ̀ tó jẹ́ pé wọn ò lè kápá àwọn apànìyàn yìí, àwọn ò lè kápá wọn nítorí wọ́n ti jẹ́ dòdò, wọ́n ti fún wọn ní ní tó máa fi dí wọn lẹ́nu. Ọlọ́run àṣẹ á dá gbogbo wọn lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni Yorùbá nation la fẹ́. Bàbá Tinubu, ẹ̀yin local government, local community leader àtẹ̀yin governor, ẹ dákun ẹ wá nǹkan ṣe sí ìgbésẹ̀ burúkú táwọn màálù yìí gbé, táwọn Fúlàní ń gbé, nítorí wípé wọ́n ti ń pa wá lọ o, wọ́n ti ń pa wá lọ. Bàbá Tinubu, ẹ̀yin la máa bú só, nítorí ó jẹ́ kẹ́ ẹ ti ṣe the right thing at the right time. Kí wá ní the right thing bí kò ṣe pé kẹ́ ẹ pín orílẹ̀-èdè, kẹ́ ẹ pín orílẹ̀-èdè kí oníkálukú wá lè lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni kò jẹ́ kó yé mi, ó ní dàbí pé àwọn ọba wa nílẹ̀ Yorùbá ó dàpọ̀ àwọn náà ní nínú màálù yìí o, kó má jẹ́ pé torí ẹ̀ ni wọn ò ṣe lè sọ̀rọ̀ ọ̀rọ̀ kẹ̀. Bẹ́ẹ̀ ni kò jẹ́ kó yé pé ṣe dá àwọn tó ń gbé ní ilẹ̀ Yorùbá pàápàá jùlọ nínú ìlú, àwọn ló jẹ́ kó máa ṣe kíni, káwọn náà máa fi tójú tì yẹ́ làparò fi ń ran. Bẹ́ẹ̀ ni, nítorí kò sí olùdájọ́ kankan mọ́ níbi kankan. Gbogbo ọmọ ìlú Olújì ẹ má sùn. Àwọn ọmọ Ìgbò káre, wọn ò gbàgbàkúgbà láàyè. Ẹ jẹ́ kí a sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣó dìgbà tí tó gbogbo àwọn ọmọ Yorùbá, ó dìgbà tá a bá kọ̀ láti máa jẹ màálù, tá a kọ̀ pé a ò fẹ́ màálù ilẹ̀ Yorùbá mọ́. Ìgbà yẹn ni ká tó lè ní ìgboyà láti dojúkọ àwọn ènìyàn wọ̀nyí. Nítorí táwa gan bá ti kọ́ wọn nígà, tá ò jẹ oúnjẹ wọn mọ́, tá a ti pa wọ́n tì, ẹ máa rí pé àwọn náà rí pé àwọn ti kọjá yìí wọn. Ẹ wo ẹ̀yin àmọ́ bàbá mi bá a share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ jẹ́ yàwó èèyàn lọ́tí pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ la fi sọ pé àwọn máa bẹ ọ bí ẹni bẹ ṣu àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá máa láwọn ní dé, òun máa láwọn ní dé bá. God bless Yorùbá nation. Ọlọ́run bá bùkún fún orílẹ̀-èdè tèmi o. Ó dàbọ̀.